أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين القائل في كتابه العزيز وهو أصدق القائلين هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو حي لا يموت بيده الملك وهو على كل شيء قدير. وأشهد أن نبينا وسيدنا محمدا عبده ورسوله فتح الله برسالته أعينا أميا وآذانا ذما وقلوبا غلفا. اللهم أحينا على سنتي وأمتنا على ملتي واحشرنا في زمرته مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. أما بعد فأوصيكم وإياي بتقوى الله عز وجل فقد أمر الله بها في محكم تنزيله حيث يقول يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أيها الإخوة الكرام، ما زلنا نعيش في رحاب شخصية متعددة الجوانب، حيث نتناول اليوم جانبا من جوانب عبقريته في التربية والتعليم للأمة، فهو الأساليب النبوية في التربية والتعليم. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó tún yọ̀ǹda fún wa ní èní tó ní kí júmọ̀ tèní kó tún sojú ẹ̀mí wa. Kì í ṣagbára wa, bẹ́ẹ̀ ni kì í ṣe mímọ̀ ṣe wa, bí kò ṣe pẹ̀lú àánú Ọlọ́run ọba. Bákan náà à ń wá Ọlọ́run ọba yẹn náà ní olùrànlọ́wọ́ àti olùtọ́sọ́nà, nítorí pé ẹni tí Ọlọ́run bá fi mọ̀nà náà ni máa ń jẹ́ ní ìmọ̀nà. Ẹni tí Ọlọ́run bá bá tọ́sọ́nà, gbogbo ilé ayé yìí ò lè fi ọ̀nà mọ́. Wọ́n ń jẹ́rìí pé kò sọ́nà wa míì tí a gbọ́dọ̀ máa jọ́sìn fún àfọlọ́run bá Allah nìkan ṣoṣo, kò ní orogún, bẹ́ẹ̀ ni ọlọ́bàkan. Mọ́dẹ̀ ń jẹ́rìí pé ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ẹrúsìn Ọlọ́run bá ní í ṣe, òjíṣẹ́ Ọlọ́run bá ní í ṣe. Òjíṣẹ́ Ọlọ́run bá náà débi tí ó ní àpẹẹrẹ títí tí ó fi jẹ́ ìpè Ọlọ́run bá náà, ọjọ́ ẹ̀dógóńgó, kò fi kankan pamọ́ ń bẹ́ẹ̀. Lẹ́yìn eléyìí, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run bá, mo ń fi àsìkò yìí ṣe ìkìlọ̀ fún yín àti fún ẹ̀mí ara mi pẹ̀lú pé ká bẹ̀rù Ọlọ́run ọba. Ẹ̀rí ìbẹ̀rù Ọlọ́run ọba yìí ó ṣe pàtàkì púpọ̀. Ọlọ́run bá ń bá wa sọ̀rọ̀ nínú tírà rẹ̀ ni. Ó ní yā ayyuhalladhīna āmanū ittaqullāha haqqa tuqātihi. Mo pè ń tẹ́ Ọlọ́run bá gbọ́ lódodo, ẹ bẹ̀rù Ọlọ́run bá yẹn bó ṣe ká ẹ bẹ̀rù rẹ̀. Wa lā tamūtūnna illā wa antum muslimūn. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ kú àyàfi ká jẹ́ ẹni tó ju ọjọ́ sílẹ̀ fún Ọlọ́run ọba. Suratu Al-Imran, Quran chapter 3 verse 102. Ìyẹn rúsìn Ọlọ́run ọba, ààyè àgbò lẹ́ni tó ń sẹ̀mí lábẹ́ ẹni tọ́lọ́run bá gbé kalẹ̀ ní ọrẹ fún gbogbo ayé pátápátá. Ar-Rahmatul Muhdatu sallallahu alaihi wasallam. Agbègbè tí a fẹ́ yẹ̀wò lẹ́nìí, òun ló ń ta pè ní al-asalibu nabawiyya fi tarbiya wa ta'lim. Òun náà ní àwọn ọ̀nà tí ó ń ṣe Ọlọ́run ọba gbà, the prophetic methods in training and education. Àwọn ọ̀nà tó ń ṣe Ọlọ́run ọba tó gbà láti fi re àwọn èèyàn àti láti fi kọ́ wọn lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn náà tá a jẹ́ olùpèpè lẹ́nìí, tá a jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tó dẹ̀ jẹ́ pé nínú ojúṣe ọmọlẹ́yìn òun ṣe Ọlọ́run ọba iná ni láti mú ìsìláàmù dé ọ̀dọ̀ ẹlòmíì, láti fi ẹ̀sìn yí ẹlòmíì. Iná àwọn ọ̀nà táwa náà lè gbà, iná ní ká gba ọ̀nà tá Ànábì wa Muhammad gbà. Ẹ̀rí eléyìí náà ni a fẹ́ yẹ̀wò ní èní. Ọlọ́run bá ń bá wa sọ̀rọ̀ Suratul Jumu'ah lẹ́yìn tí ó ń ròyìn Ànábì wa Muhammad
ọlọ́run bá ní walladhi ba'atha fil ummiyina rasulan minhum yatlu alayhim ayatihi wa yuzakkihim wa yu'allimuhumul kitaba wal hikmata wa in kanu min qablu lafi dalalin mubin. ọlọ́run ọba lòun gbé dìde láàrin àwọn òpè tí wọn ò mọ̀ kọ tí wọn ò mọ̀ kà, òun wá gbé dìde láàrin wọn rasulan minhum, òun gbójúṣẹ́ kan dìde láàrin wọn. kí ló jíṣẹ́ náà ń ṣe? yatlu alayhim ayatihi, ó ń kà fún wọn àwọn àmì ọlọ́run, àwọn àyà ọlọ́run. wa yuzakkihim, ó dẹ̀ ń ṣe àfọ̀mọ́ wọn. wa yu'allimuhumul kitaba wal hikma, ó dẹ̀ ń kọ́ wọn ní tírà náà àti àwọn ọgbọ́n ìjìnlẹ̀. àwọn afọ àjẹmọ̀ pé ní al-hikma ń bẹ yẹn súnà àti àdìsí ń ṣe ọlọ́run ọba ní wa in kanu min qablu lafi dalalin mubin. bó tẹ̀ jẹ́ pé ní àwọn ẹni tí à ń sọ̀rọ̀ wọn yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú àánú tó fojú hàn náà ni wọ́n wà. ẹ̀rí eléyìí náà lọ́lọ́run fi ròyìn ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. ó ròyìn wọn pẹ̀lú tẹ́síkíyà tẹ́rìbíyà, ó súnmọ́ra wọn, ó ń ṣe àfọ̀mẹ́ẹ̀mí wọn, ó ń rè wọn, ó dẹ̀ tún kọ́ wọn lẹ́kọ̀ọ́. ọ̀nà tó wá ń gbà kọ́ wọn lẹ́kọ̀ọ́ náà ni àwa náà la fẹ́ kọ́kọ́ nípa rẹ̀ lénìí sallallahu alaihi wasallam. ọlọ́mọba sàlékún ìkẹ́gẹ́ fún ànábì wa Muhammad náà sallallahu alaihi wasallam. ó ń ṣe ọlọ́run ọba ọlọ́run bá fi ta ayé lọ́rẹ ní inú suratu Al-Imran àyà 164. ọlọ́run ní laqad manna Allahu 'ala al-mu'minin, ọ̀nà ọlọ́run bá ti ta àwọn olùgbàgbọ́ òdodo lọ́rẹ. idh ba'atha fihim rasulan min anfusihim, nígbà tó gbé dìde láàrin wọn òjíṣẹ́ kan tó jẹ́ pé lára wọn náà ni yatlu alayhim ayatihi, ó ń ka àwọn àyà ọlọ́run ọba, ó ń kà fún wọn. wa yuzakkihim, ó dẹ̀ ń ṣe àfọ̀mẹ́ẹ̀mí wọn. wa yu'allimuhumul kitaba wal hikma, ó dẹ̀ ń kọ́ wọn ní tírà náà ní al-Qur'an al-Karim wal hikma àti súnà rẹ̀. wa in kanu, bó tẹ̀ jẹ́ pé àwọn níta wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ min qabli lafi dalalin mubin, kánúbí náà tó dé inú àánú tó fojú hàn ni wọ́n wà. ẹ̀rí afáwa Imamu Muslim inú ẹgbà wa tọ́wànù tírà rẹ̀ ní àdísì nípa òjíṣẹ́ ọlọ́run ọba. ọlá nàbí sọ pé ní inna Allaha lam yab'athni mu'annitan wala muta'annitan, ó ní ọlọ́run ọba mi ò gbé mi dìde lẹ́ni tí ó bá máa ṣègbéraga lé àwọn èèyàn lórí. ọlọ́run ọba ò gbé mi dìde lẹ́ni tí ó máa sọ̀rí kunkun. ọ̀gọ̀rọ̀ aṣáájú ayé lénìí a máa lo fẹ̀tópàwà lérí àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀ ní asọ̀rọ̀ rẹ̀ dọ́lọ́run ọba sallallahu alaihi wasallam. a ní tí mo fẹ́ náà lẹ́gbọ́dọ̀ bá mi fẹ́ ń tó láàsì, pẹ̀lú agídí, pẹ̀lú ìfaraníní ló fi ń lo ìgbésí ayé, ló fi ń sọ̀gá. ànábì wa Muhammad lam yab'athni mu'annitan wala muta'annitan, ọlọ́run bá ò gbé mi dìde lẹ́ni tí yóò máa fara ní àwọn èèyàn, àbí lẹ́ni tí yóò wá máa lo gàba, tí ó máa jẹ gàba lórí àwọn èèyàn, lẹ́ni tí ó sorí kunkun lé wọn lórí. walakin ba'athani mu'alliman muyassira, ṣùgbọ́n ọlọ́run bá gbé mi dìde mu'alliman, lẹ́ni tí ó wá kọ́ wọn lẹ́kọ̀ọ́, muyassiran, lẹ́ni tí ó máa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, tí ó fi nǹkan rọrùn fún wọn, tí ò ní mú nǹkan lé mọ́ wọn, tí ò ní fara ní wọn. sallallahu alaihi wasallam. ọlọ́ba sàlékún ìkẹ́gẹ́ fún ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. ìdí nìyẹn tó ń ṣe ọlọ́run àfi wá jẹ́ àwòkọ́ṣe rere gbogbo wa pátápátá. ẹ̀rí ń ṣe ọlọ́run bá nínú àdìsí ta kàtán yìí, ó ń ròyìn ara rẹ̀ ipò olùkọ́ ni òun. ẹ̀rí ó sọ̀rọ̀ yẹn kọ́ wa náà ká kọ́ sí ń ṣe ọlọ́run bá yìí nígbà tá a bá fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, tá a fẹ́ kọ́ wọn lẹ́sìn, tá a fẹ́ rè wọ́n, ká lo àwọn ọ̀nà tó ń ṣe ọlọ́run bá gbà láwọn ọ̀nà rọrùn. ó ṣe pàtàkì kí a ṣiṣẹ́ lérí eléyìí.
náà anabi wa muhammad sallallahu alaihi wa sallam fúnra ọ̀rọ̀ ọlọ́run bá lóròyìn rẹ̀ ní suratu ali imran quran chapter 3 verse 159 ọlọ́ni fabima rahmatin minallahi linta lahum ó ní rẹ̀ òjíṣẹ́ ọlọ́run ọba ó ní rọ̀ fún wọn mọ́lẹ̀ kókó fún wọn látara ìkẹ́ tí wọ́n náà jẹ́ látọ̀dọ̀ ọlọ́run ọba rẹ̀ náà ní kó fi bá wọn àlùhùmọ́ rẹ̀ lò kódà ó tún sọ fún wọn pé ní Allahu akbar kabira ọlọ́run bá sàlékún ìkẹ́gẹ́ fún ànábì wa muhammad sallallahu alaihi wa sallam ọlọ́run bá lo òjíṣẹ́ náà fún wa púpọ̀ ọdẹ kọ́ lẹ́kọ̀ọ́ ọlọ́run fábìrà martin minallah látara ìkẹ́ látọ̀dọ̀ ọlọ́run ọba ìkẹ́ lọ́lọ́run bá ló fi ọ́ ṣe fáwọn èèyàn yìí ọdẹ fi ọ́ ṣe àánú fún wa tó bá wá rí bẹ́ẹ̀ linta lahum má lè koko mọ́ wọn jẹ́ ẹni tó máa rọ̀ lẹ́gbẹ̀ẹ́ fún wọn linta lahum Allahu akbar kabira rẹ̀ muhammad sallallahu alaihi wa sallam fàbíra martin minallahi linta lahum látara ìkẹ́ tó jẹ́ àánú tó jẹ́ látọ̀dọ̀ ọlọ́run ọba ló jẹ́ ọ̀rọ̀ fún wa walaw kunta fassan ghalizal qalbi káìpé rẹ̀ ń ṣe ọlọ́run ọba jẹ́ ọlọ́kàn líle ní ẹni tí máa ń fajúro tọkàn rẹ̀ lé lamfaddu min hawlika wọn bá ṣe kí ni wọn bá túká kó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fa'fu anhum wọn máa ṣàmójúkúrò fún wọn tán bá ṣàṣìṣe wastaghfir lahum tó bá tún ṣàmójúkúrò fún wọn tán tún máa tọrọ àforíjì fún wọn wa shawirhum fil amri kọ́ ọ̀dẹ̀ máa ṣe kí ni kó tún máa gba àmọ̀ràn lọ́dọ̀ wọn fa idha azamta tó bá ti wá pinnu lérí pé nǹkan tó fẹ́ ṣe lélẹ́yìn lẹ́yìn ìgbà tó ti gba àmọ̀ràn tán aṣáájú náà máa ní stáǹdì ni tó bá gbà àmọ̀ràn ilé tó gbà àmọ̀ràn ilé tó gbà àmọ̀ràn ilé tó gbà àmọ̀ràn ilé tó bá wá ní stáǹdì pé tó pinnu pé lè tí wọ́n fẹ́ ṣe ni fatawakkal ala Allah kọ́ wá gbára lọ́lọ́run ọba rẹ̀ nígbà tó bá fẹ́ execute ibi tó bá dúró sí finally inna Allaha yuhibbul mutawakkilin tírúkọ́lọ́run bá máa ń fẹ́ràn àwọn tó bá máa ń gbára lé bọ́lọ̀ ń sọ̀rọ̀ yẹn anábì wa muhammad yẹn anábì náà wá sọ fáwọn sàábí ẹ̀ ó ní yá ayyuhan nasu mo pè ẹ̀yin èèyàn pátápátá innama rahmatun hudatun ó lè mi tẹ́ ń rí ìkẹ́ni mo jẹ́ ọlọ́run dẹ̀ fi mi ta ọrẹ fún ara ayé ni àríkà nínú tíra wà fáwọn alhakim so anábì wa muhammad sallallahu alaihi wa sallam àwọn táwọn fẹ́ kọ́ náà ní alùsùlù àwọn ọ̀nà tó ń ṣe ọlọ́run gbà ẹ̀rí pé tẹ́rìbíà nígbà tó bá fẹ́ ṣe tẹ́rìbíà tó bá fẹ́ rí àwọn èèyàn wà tàlím tó lè fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ eléyìí ṣe pàtàkì ká kọ́ ẹ̀kọ́ yìí káà náà lè bá àjọ ń ṣe ọlọ́run tá bá wá kẹ́kọ̀ọ́ náà àwa ní kọ́ ní àkọ́dànù àkọ́ ẹ̀kọ́ náà ní àkọ́lò táwọn náà mọ̀ fi lò gbésí ayé tá a bá ti lo àwọn ẹ̀kọ́ yìí àwọn èèyàn kódà tí wọ́n yé ṣe mùsùlùmí wọn tara wa gba ẹ̀sìn àlàáfíà yìí lẹ́yìn yẹn àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ tí wọn ò dúró déédéé abáwọn tí wọ́n ti ń ṣe méjì pé ṣe ìsìláàmù yìí lọ́nà ní àbọ̀nà kọ́ nígbà tá a bá wọn lò dáadáa látara àbálò tiwa tá a bá wọn lò dáadáa á fọkàn wọn sínú ìsìláàmù. ó ń ṣe ọlọ́run ọba sallallahu alaihi wasallam kò lọ yunifásitì kankan ṣùgbọ́n ọlọ́run ọba rẹ̀ tó dá ọkọ̀ lẹ́kọ̀ọ́ tí yìí ò lè rí kọ́ ní ilé ẹ̀kọ́ kankan láyé gbogbo yunifásitì ńláńlá tí ń bẹ láyé lénìí wọn à lè rí irú ẹ̀kọ́ tó lọ́wọ́ bá kọ́ òjíṣẹ́ ànábì rẹ̀ kọ́dà wọn náà máa ń sọ lọ́rọ̀ ani adabani rabbi fa ahsana ta'dibi ọlọ́run bá mi kọ́ mi lẹ́kọ̀ọ́ sì kọ́ mi dáadáa ọlọ́run náà dẹ̀ jẹ́ àmọ́ yìí pé gbogbo ìgbésẹ̀ ànábì wa muhammad sallallahu alaihi wasallam kì í dá ìgbésẹ̀ kan gbé bí kò sí pé ní pẹ̀lú iṣẹ́ látọ̀dọ̀ ọlọ́run sọ fún Suratu Najm ayé ẹlẹ́kẹta sí ẹlẹ́kẹrin ọlọ́run wà má yantiqu anil hawa in huwa illa wahyun yuha olóńṣẹ́ ọlọ́run bàtà rí ànábì wa muhammad sallallahu alaihi wasallam ó ní kì í sọ̀rọ̀ fẹ́nu in huwa illa wahyun yuha ó ní òjíṣẹ́ ọlọ́run tẹ̀rí yẹn iṣẹ́ látọ̀dọ̀ ọlọ́run bá ní gbogbo tó wá fẹ́ ṣe pátá àwọn àfáà tí wọ́n máa ń ṣe mádìó wọn ní nabiyyun bi ghayril wahyi la yatasarrafu ó
ó ní ànábì yìí o láìsí wáyé látọ̀dọ̀ ọlọ́run ọba kì í gbégbèsè kankan. náà ẹ̀rọ wọn àkọ́kọ́ tá a fẹ́ sọ nípa ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹ̀rí ta'limuhu sallallahu alaihi wasallam bi mazharihi wa ayhatihi. ó ń sọ ọlọ́run ọba òun gan máa ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́ látara ìrísí ẹ̀ good appearance ẹ̀ní rí ànábì wa Muhammad kọ́ máa wù yín rí ẹ̀ní rí kírun eré rẹ̀ ọ̀ta kókó ẹ̀ní rí kírun gbọ̀n rẹ̀ ọ̀ta kókó ẹ̀ní rí kásọ̀ rẹ̀ ọ̀dọ̀tí neat kangakanga náà ni ànábì wa Muhammad ó dùn ún rí ó dùn ún wò ó dùn ún pè ní tẹ́ni ó dùn ún pè ní ọ̀gá ẹni sallallahu alaihi wasallam. eléyìí nínú tá a fi ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́ ni tíṣà wa wọ kíláàsì kí gbogbo wa rí yànmọ̀yànmọ́ kí gbogbo ọ̀dọ̀tí kí gbogbo ọrùn ó ta kókó kọ́mọ́dún rí kọ́mọ́dún wò kán tiẹ̀ máa wò ẹ́ lásán ó sì máa dá wọn lọ́rùn pé èmi náà fẹ́ dàbí ẹni yìí bá Ànábì wa Muhammad ṣe rí nìyẹn sallallahu alaihi wasallam. ń ṣe ọlọ́run dẹ̀ máa ń sọ fáwọn sàhábà ipe káwọn náà máa rí bẹ́ẹ̀ àti ń ṣe ọlọ́run bá ìrísí ẹ̀ gan lásán gan ó fanimára ẹ̀rí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ ntọ́jọ báyìí fáwọn sàhábé ó ní innakum qadimuna ala ikhwanikum ó nígbà tí ẹ bá ń bọ̀ wá bá àwọn ọmọ ìyá yín fa aslihu rihalakum ohun tẹ́ ẹ fẹ́ gùn lọ gan ẹjẹ́ ó dáa ẹ̀rí ìwọ́tọ́ ẹ̀sìn tẹ́ ẹ fẹ́ gùn kí gbogbo ẹ̀ kó dùn rí kó dùn wò ayé tá à ń gun mọ́tò lẹ́nìí ìwọ́tọ́ tọ́lọ̀ ń yọ̀ǹda mọ́tò fún mọ́jọ́ máa dọ̀tí rákìnrin jẹ́ wọn orí lára nǹkan gun ẹ̀ waslihu libasakum aṣọ yín gan tẹ́ ẹ fẹ́ wọ̀ lọ ẹjọ́ ó dùn rí ẹ lọ kó máa dán hatta takunu ka'annakum shamatun finnas kẹ́ ẹ dàbí òmìnira láàrin àwọn èèyàn ẹ̀rí kẹ́ ìyàtọ̀ láàrin àwọn èèyàn kẹ́ ẹ dàbí àmì ọlọ́run ọlọ́run bá máa ṣàánú eléyìí púpọ̀ ẹ̀rí inna Allaha la yuhibbul fuhsha wat-tafahhush ọlọ́run bá gan kò fẹ́ràn aláìdá kò fẹ́ràn tí ò dáa ẹ̀rí kò fẹ́ràn bàjẹ́ so ó ń ṣe ọlọ́run bá fúnra ara rẹ̀ ó máa ń ṣe kíni ó máa ń dùn rí ni afọwọ́ Qatada ó ní ma ba'asa Allahu nabiyyan illa hasanal wajhi olóńsí ọlọ́run ọba ògbà nàbì kan dìde rí àfi kó dùn rí kó dùn wò ojú rẹ̀ máa ń fani mára ní ẹ̀rí hasanul sawt bákan náà tó bá sọ̀rọ̀ náà ọ̀rọ̀ rẹ̀ ó da ọ̀rọ̀ rẹ̀ ó máa wọnú ẹ̀mí lọ ní ọ̀rọ̀ rẹ̀ ó máa wọ̀nyàn lọ́kàn ní yóò dàbí kó má dákẹ́ mọ́ tí bá ń sọ̀rọ̀ wa kana nabiyyukum sallallahu alaihi wasallam ó lè rí ànábì wa Muhammad tí ń jẹ́ ànábì yín yìí hasanul wajhi ó dùn rí lójú hasanul sawt ohun rẹ̀ náà ṣe kíni ó tún dá ẹ̀rí. bákan náà wá ní al-urud al-amaliyya bẹ́ẹ̀ náà ni kí a máa lo practical nígbà tó bá fẹ́ kọ́ni lẹ́kọ̀ọ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn sallallahu alaihi wasallam yẹni pé ní kó ṣiṣẹ́ yẹn lẹ́ni tí ó ń fi hàn àwọn èèyàn dáadáa ẹ̀rí. ọ̀kan náà àwọn sàhábẹ́ ń ròyìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam Abdullahi ibn Mas'ud oníbọ̀nsẹ̀ ọlọ́run ti máa kọ́ àwọn lẹ́kọ̀ọ́ oníjọ́ kan fẹ́ kọ́ àwọn lẹ́kọ̀ọ́ oní khatta lana Rasulullah sallallahu alaihi wasallam khattan marbi'a oníjọ́ kan ọkọ̀ àwọn lẹ́kọ̀ọ́ ọwà ya square nǹkan tó ní gun mẹ́rin wa khattan fil wasat ó tún wá láìlà kan láàrin rẹ̀ faqala ó ní hazali insan ó ní ìlà ilé tí mo yà yìí ọmọ èdè ènìyàn ni ó mo fi represent wa hadha ajaluhu muhitun bihi bákan náà àsìkò tí ó lò láyé náà lọ́rọ̀ kíríkà yẹn o wa hadha allazi huwa kharijul khata ẹ wá rí lè tí òun jáde kó nu láìn tí mo fà yìí ó ní àmàlùhù náà ní èròǹgbà tiẹ̀ mo fẹ́ dàgbà mo fẹ́ dàwó mo fẹ́ dé lẹ́yìn mo fẹ́ kọ́lé mo fẹ́ ra mọ́tò èmi náà fẹ́ mo fẹ́ di pírẹsidẹ́ǹtì èmi náà fẹ́ máa tráfù káàkiri gbogbo àwọn èròǹgbà tiẹ̀ òun ló wà lẹ́yìn ìlà yìí. wasil khututu sigar al-a'rad
ó ní wàá rí àwọn ìlà kéékèèké tó máa fà sínú ẹ̀yìn àwọn ìlà kéékèèké yìí ní tiẹ̀ iye alhawadis wà nahib almufajia wọn náà làwọn ṣẹlẹ̀ míì tí wọ́n máa ṣẹlẹ̀ sí lógìgì ẹ̀rí ẹni tó máa l'accident ọlọ́nkọ́sọ wa ń bẹ̀ kò ní mà ògìgì ní ẹni tí nǹkan kan ṣe é tí ó jẹ́ nǹkan ìbànújẹ́ àbí ó ní kò ní mà wọ́n làwọn calamities àwọn ìṣẹ̀lẹ̀ àjálù kọ̀ọ̀kan tí máa ń ṣẹlẹ̀ síyàn lógìgì wọ́n náà làwọn àlà kéékèèké yìí wọ́n ní fàyín ní àkútọ́ àwò áza nàṣó áza wọ́n ní tí eléyìí tí ó bá ṣẹlẹ̀ sí èyí á ṣẹlẹ̀ sí wọ́n ní àkútọ́ àwò áza nàṣó áza tí eléyìí ó bá ṣẹlẹ̀ sí èyí á ṣẹlẹ̀ sí wọ́n ní àkútọ́ àwò áza nàṣó áza tí eléyìí ó bá ṣẹlẹ̀ sí èyí á ṣẹlẹ̀ sí wọ́n ní àkútọ́ àwò kulluha tí gbogbo ó bá ṣẹ̀ wá ṣẹlẹ̀ sí asọ́bàwò àrọ̀ ògbó wa padà dé torí ngbà mi tí wọn bá jẹ ẹni tí máa bẹ lọ́wọ́ bá dáadáa Ọlọ́run a máa gbé àwọn ìṣẹ̀lẹ̀ aburú yẹn a máa gbé kú tí wọn bá máa bẹ lọ́wọ́ àbọ̀ wọn máa ń ṣe sàárà dáadáa wọn máa ń tọrẹ àánú dáadáa Ọlọ́run a máa gbé àwọn ìṣẹ̀lẹ̀ aburú kọ̀ọ̀kan a máa gbé kú fún wọn tí nǹkan kan bá ti wá ṣẹlẹ̀ sínú àwọn ìṣẹ̀lẹ̀ tá a wí ó ní ogbó padà dé ìwọn ológun ẹ̀rí ilé jẹ́ ọ̀kan lẹ́yìn istikhdamu li ayyinati alhaqiqa ìyẹn làwọn olóyìnbó ń pè ní using of real objects kí a máa lo àwọn nǹkan tó jẹ́ real tó yẹ pé nǹkan yẹn pàápàá nǹkan yẹn ká máa lò fún àpẹẹrẹ nígbà tá a fẹ́ kọ́ ọmọ ní aago ká mú aago wá sí kíláàsì kọ́ mọ orí aago yẹn ẹ̀rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn a fẹ́ kọ́ ní igi ká géèjì kan díẹ̀ ká mú wá pé ní ta fẹ́ kọ́ ni o a fẹ́ kọ́ ní fúláwà irú fúláwà ta fẹ́ kọ́ yẹn ká mú wá sí kíláàsì kó fojú ẹ̀ rí olóńsí Ọlọ́run bá máa ń lo irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ń lo real objects láti fi ṣàlàyé fún àwọn èèyàn láti fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ ó dẹ̀ mú àpèjúwe irúgbà tó lo real objects wá bàbá Ibn Majah ó gba àdìsí kan tó jẹ́ àdìsí àfáwà bú Ali ibn Abi Talib ẹ̀rí tó fi jẹ́ kán mọ̀gbà tá ànábì lo real object oníjọ́ kan ó ń ṣe Ọlọ́run bá ó ní akhasa Rasulullah sallallahu alaihi wasallam harira bishimalihi wasaba biyaminihi summa rafa'a bihima yadayhi oníjọ́ kan ànábì mú aṣọ zik ọmọ sí apá àlàáfíà ó wá mú gold ọmọ sí apá ọ̀tún sí ọwọ́ ọ̀tún rẹ̀ ó wá mú méjì dání báyìí faqala ó ní inna azaini haramun ala zukuri ummati ó ní nǹkan méjèèjì tí mo mú dání àti zik àti gold ó ní haramun ala zukuri ummati ó ní ìwọ̀ ló jẹ́ fún àwọn ọkùnrin nínú ìjọ mi halalun lihinasi ó dẹ̀ jẹ́ ẹ̀tọ́ fún àwọn obìnrin gbogbo àwọn obìnrin lè wọ aṣọ zik wọ́n dẹ̀ lè lo gold ṣùgbọ́n àwọn ọkùnrin wọn gbọ́dọ̀ lò ẹ̀rí ó mú gold wá ó mú aṣọ tí wọn gbọ́dọ̀ wọ̀ wá ó dẹ̀ mú gold ó mú wá kò fẹnu sọ lásán so eléyìí ni náà àpèjúwe tó ń ṣe Ọlọ́run bá tí mo fi ń lo real object so lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn ní education ní tí wọ́n máa ń pè fún wa nígbà tá a bá fẹ́ máa lo instructional materials or teaching aids ohun tá a máa lò ní tó dáa jù ní ká lo real object tá a bá wá rí real object yẹn ká lo àwòrán rẹ̀ pictures yẹn ló fa ká máa mú chart lọ sínú class ẹ̀ wá rí tẹ́ ẹ̀ bá tún wá rí yẹn náà lọ́wọ́ akàn ẹnu ṣùgbọ́n èyí tó ṣiṣẹ́ jù wọn ni ká lo real object èyí tó tẹ̀lé wọn náà ni kí a lo àwòrán rẹ̀ so èyí tá a wá fẹnu sọ lásán yẹn wọn ò lè rinlẹ̀ nínú ẹ̀mí ọmọ yẹn bí ìyẹn lẹ́yìn ẹnu tó ń sọ Ọlọ́run bá máa ń lò ní táwọn alárúbá ń pè ní àtẹ̀jìrìbùl amali tá ń pè ní practical experimentation ìyẹn náà ni àtẹ̀jìrìbùl amali ẹ̀rí ìyẹn náà ni kí a lo kásì nǹkan yẹn hàn àwọn èèyàn kí wọ́n rí ká demonstrate ká experiment yẹ kí wọ́n rí nǹkan tá à ń ṣe yẹn ọ̀nà yìí ló ń ṣe Ọlọ́run bá fi kọ́ àwọn sàábí ẹ̀ ní irun ó kì í hàn wọ́n ní ẹ máa wò mí o bẹ́ẹ̀ sì máa kírun mọ́ sí ń kì í o kò fẹ́nu ṣàlàyé ẹ̀ ó kì í hàn wọ́n bí wọ́n á ṣe dúró
máa ṣe ka Fátíà máa ṣe rùkú bẹ́yìn wọn ṣe gbọ́dọ̀ rí tí wọ́n bá rùkú bákan náà tí wọ́n bá tún dìde padà máa ṣe tún dúró máa ṣe forí kanlẹ̀ bá a ṣe jókòó lórí ìrun ni gbogbo ẹ̀ pátápátá ó ń ṣe lọ́wọ́n ba ó experiment rẹ̀ fún wa ni torí ẹ̀ ló fi ń sọ fún wa pé ní sallu kama ra'aytumuni usalli ó ní ẹ kírun yín o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí bẹ́mi náà ṣe ń kí ẹ̀rí nínú Sahih Bukhari àti Muslim ẹgbẹ́ wa hadith àfàwà Sahlun bunu Sa'd as-Sa'di qala ó ní ó sọ fún wa báyìí pé ní ó ní ra'aytu Rasulallahi sallallahu alaihi wasallam qama 'ala al-minbar ó ní mo rí njọ́ kan ó ń ṣe Ọlọ́run ọba ó dúró ní mímbàrì mímbàrì tá a ti máa ń kírun yẹn fastakbala al-qiblata wa kabbara ó wá dájú kọ kíbla ó wá sọ pé Allahu akbar wa qama an-nasu khalfahu àwọn yẹn wá dúró lẹ́yìn rẹ̀ faqara'a wa raka'a ọkà kéwìtì ọkà ọdẹ rùkú wa raka'a an-nasu khalfahu àwọn yẹn náà sì kí ni wọ́n rùkú wọ́n tẹ́ kọ̀kọ̀rọ̀ ẹ̀rìn lẹ́yìn rẹ̀ summa rafa'a ra'sahu lẹ́yìn náà lọ́tún wá sírípá kíkọ́ ní rùkú thumma raja'a al-qahri ọwọ́ dúró ńgbà tó kó lérí rùkú dúró dáadáa tẹ́yìn rẹ̀ ń nàta fasajada 'ala al-ardi lẹ́yìn yẹn ọwọ́ lọ forí kanlẹ̀ falamma faraga 'ala an-nas ńgbà tó wá kírun náà tán fáwọn èèyàn faqala ó ní ayyuha an-nas ó ní ẹ̀yin èèyàn innama sana'tu hadha lita'tammu bi wa lita'lamu salati ó ní mọ̀sẹ̀lẹ̀ yìí hàn yín kẹ́lẹ́ bá a fi tẹ̀lé mi ńgbà tí mò ń kírun ni kẹ́lẹ́ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ máa kírun yẹn ni pé ọkọ wọn nírun lẹ́nu tó kí hàn wọ́n ni kò fẹ́nu ṣàlàyé ẹ̀ so eléyìí nínú ẹ̀kọ́ kan eléyìí sùgbà tá a bá fẹ́ kọ́yàn nírun a máa ń demonstrate practically ni gẹ́gẹ́ bíi ti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Al-khamis ẹ̀rin ẹlẹ́ẹ̀karùn-ún wọn náà wá ní at-ta'limu wa ta'allum bi-darbil masali wọn náà wá ní kí akọ́yàn lẹ́kọ̀ọ́ pẹ̀lú àpèjúwe ẹ̀rin examples tí ó máa kílíà tó máa jọ nǹkan tá a fẹ́ gangan ẹ̀rin afáwa Abu Musa al-Ash'ari ó gba ẹgbẹ́ wa àdìsí kan wá a rí nínú Sahih Bukhari ó wà nínú Sahih Muslim ó wà nínú Sunanu Nasahi àdìsí náà ó lànà bí wa Muhammad sallallahu alaihi wasallam ó ní mathalu ma ba'athani yallahu bihi minal huda wal ilm ó lápèjúwe ntọ́lọ́n bá gbé mi dìde pẹ̀lú ẹ̀ nínú ọ̀nà mọ̀ àti ìmọ̀ kamathali ghaythil kathir ó ní ẹ̀ka bí òjò tó pọ̀ tó rọ̀ asaba aridan tójò náà wá tọ́pa ilẹ̀ dáadáa ó ní fakana minha naqiya ó ní bẹ́ẹ̀ nínú òjò yẹn èyí tó má kàngakànga ẹ̀rí qabilat lima ń bẹ́ẹ̀ nínú ilẹ̀ tójò rọ̀ sí naqiya ilẹ̀ tó má qabilat lima tó gba omi fa ambatatil qal'a wal ashba wal kathir tọ́dẹ̀ jẹ́ pé ní ó hu èso ó hu koríko tó pọ̀ tó ṣàǹfààní ó ní wàkánà tìmí ní àjáàdì nílẹ̀ ń bẹ nínú àwọn ilẹ̀ tó jò rọ̀ sí yẹn tó jẹ́ ilẹ̀ oko ẹ̀rí ń bẹ ilẹ̀ tí ò lómi ẹ̀rí amsa katilimaha tí yẹn sì kíni tó gbomi tó fa omi mú dáadáa fanafa Allahu bí anas sí àwọn èèyàn dẹ̀ ṣàǹfààní látara rẹ̀ fàṣàrìbù àwọn èèyàn mú nínú omi yẹn wàsákọ́ wọn tún fi fún nǹkan mìíràn lómi mú bóyá nǹkan oko wọn wàsárí wọn fi gbin kó fa wàsọ́ọ̀bà tìmí ni àtọ́ ìfàtàn ukhra ẹ̀rí tọ́ ìfàtàn ukhra ilẹ̀ bákan náà òjò náà tún pa ilẹ̀ míì innama hiya qayanu la tumsiku mahan wala tunbitu kala ilẹ̀ yẹn ọ̀tí wà wúlò rárá òun ò lè gba omi bákan náà kò lè ru koríko ẹ̀wọ̀ oríṣiríṣi ilẹ̀ tí òjò máa ń rọ̀ sí ó ní fazalika mathalu ma faqwa fi dinillah ó ní àpèjúwe náà lẹ́ni tí ó gbàgbọ́ yẹ̀sìn Ọlọ́run wa nafa'ahu ma ba'athani Allahu bihi ẹ̀rí ntí Ọlọ́run torí ẹ̀ gbé mi ànábì wa Muhammad tẹ́mi gbóbèrè Muhammad dìde tọ́lọ́run torí ẹ̀ gbé mi dìde ẹnì ẹgbàlá yẹ ẹ dáadáa
fa'alima onímọ̀ wa allama ó tún kọ́ ẹlòmíì wọ́n ní wa mathalu ma lam yarfa' bi zalika ra'san wọ́n lẹ́yìn tí ọ̀tẹ̀ wá gbérí dúró rárá tá a pé gbogbo kò sàǹfààní pẹ̀lú gbówàsí kò sàǹfààní pẹ̀lú alukurani kò sàǹfààní pẹ̀lú sunna hadisi anabi wa muhammad sallallahu alaihi wasallam kò sàǹfààní kankan walam yaqbali huda Allah ẹ̀rí bákan náà kò gba ìmọ̀nà tó wá látọ̀dọ̀ ọlọ́run alladhi ursiltu bihi tí ọlọ́run bá fi rí mi muhammad sẹ́ ẹ̀rí ó ń sọ ọlọ́run bá ó jẹ́ ká mọ onírànran àwọn èèyàn tó gbà sí òun ẹni tó ṣe láǹfààní àtẹni tó ṣe láǹfààní ó wá lo ilẹ̀ olójò tó rọ̀ sí ilẹ̀ irú oríranran ilẹ̀ tójò máa ń rọ̀ sí ó fi wé irú àwọn èèyàn tó gbọ́ iṣẹ́ ọ̀hún ẹni tó ṣe láǹfààní àtẹni tó ṣe láǹfààní ọlọ́run dákun nínú àwọn tó ṣe láǹfààní tọ́lọ́run ti fi wá sí àpàdà sẹ́ẹ̀dámọ́jà rí. bákan náà ìtọ́jú gẹ́gẹ́ bíi mẹ́tọ̀dù ẹlẹ́ẹ̀kẹfà wọn náà ló ń tàn pé ní al-asfudhini táwọn olóyìnbó ń pè ní brainstorming yẹn náà ni kí a lò kájí káwọn èèyàn lo ọpọlọ wọn láyé òde òní nínú àwọn ọ̀nà tí a fi ń gbà akẹ́kọ̀ọ́ wọ́n pe àwọn kankan ní forces of learning àwọn sí mẹ́ta kan wọ́n ní critical thinking creativity collaboration ẹ̀rí àti communication àwọn sí mẹ́ta yẹn ṣùgbọ́n eléyìí tí ó fẹ́ jọ eléyìí tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ náà ni critical thinking creativity kí ajẹ́kẹ́ni kọ́ ọmọ tá a fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ kó lè ronú sí nǹkan tí à ń pè làkàyè ẹ̀ sí ṣòun ṣe ọlọ́run bá ó máa ń ṣe bẹ́ẹ̀ fáwọn sàhábà pé ó fẹ́ pé làkàyè wọn ó fẹ́ kí wọ́n think kí wọ́n ronú jinlẹ̀ nípa nǹkan tí ó fẹ́ sọ àárẹ̀lẹ̀ nínú tírà fáwọn Bukhari àti Muslim náà Abdullahi ibn Umar náà lọ gba àdìsí wa ó ní qala baynama nahnu inda Rasulillahi sallallahu alaihi wasallam ó ní gbà kan tá a wà ló ń ṣe ọlọ́run bá julusun tá a jòkó izi ata bijimari nakhala olùsọ ọlọ́run bá wa mú bí igi làbídùn kan wá faqala wa huwa yakulu oúnjẹ èso làbídùn yẹn ó ní inna mina shajari shajaratun khadra ó ní bẹ́ẹ̀ nù àwọn igi yẹn tutù ó green lima barakatuha kabarakati al-muslim la yasbutu waraquha ó ní àlùbáríkà rẹ̀ ó dà bí àlùbáríkà tí ń bẹ fún mùsùlùmí ni ó ní ewé rẹ̀ ìjábọ́lẹ̀ wala batahati watuti ukulaha kulla hinin bí sinà ọ̀bìyà ó ní gbogbo gbàdẹ̀ ní kò sí gbàtà ẹ̀dẹ́bẹ̀tẹ̀ ní rí nǹkan jẹ pẹ̀lú yọ̀ǹda ọlọ́run ọba rẹ̀ ní gbogbo ìgbà ni wàyí náà màmá fàlù muslim ó ní àpèjúwe mùsùlùmí ó ní fa'adis ó ní bí mùsùlùmí ṣe rí nìyẹn ẹ ní dọ́dọ̀ mùsùlùmí òdodo tó jẹ́ mùsùlùmí tó jẹ́ practical muslim ẹ sára àǹfààní lọ́dọ̀ rẹ̀ ni yóò mọ wòye kẹ́ ẹ máa dọ́dọ̀ rẹ̀ níjọ́ kan gbogbo ìgbà ni kò sígbà tẹ́ ẹ dọ́dọ̀ rẹ̀ tẹ́ ẹ ní ráǹfààní lọ́dọ̀ rẹ̀ ó ní fa'adis ó ní mà ìyà ó ní ẹ sọ fún mi kí ni eléyìí igi wo ni igi náà afa abdullahi ó ní fọwọ́kọ̀ nurse fi ṣájàre lè wáàdì ó láwọn èèyàn sàn àwọn èèyàn wá ń àwọn èèyàn sàn ń lérò igi báyìí lọ́gbọ́dọ̀ jẹ́ nínú àwọn igi inú igbó igi yìí lọ́gbọ́dọ̀ jẹ́ ọ̀kọ́ làlẹ́kọ́ọ̀mù ó ní àwọn èèyàn wá ń sọ báyìí ìyá ṣájàrà tó kásá ìyá ṣájàrà tó kásá igi yìí ni igi báyìí ni wọ́n sàn dárúkọ oríṣiríṣi igi ó ní àwakọ̀ àfi nọ́ọ̀sì ànákàlà ẹni tó wá bọ́ sọ́kàn tèmi ni pé igi dàbínù ló máa jẹ́ waja'altu uridu an aqula ó ní mo fẹ́ sọ pé igi dàbínù ni faiza asnana alqawm musa ń wọ ẹnu àwọn èèyàn ń wọ ẹyìn àwọn fa ahabbu an atakallama wa ana gulamun shabun ó ní ẹ̀rù wa ń bà mí láti sọ̀rọ̀ torí pé ọmọdé ni mo jẹ́ láàrin wọn mo kéré jù láàrin wọn thumma litafattu mo wá wò faiza ana ashiru mi ní bí mo sì kẹ́ ẹ̀ wá wọn ana hadithuhum asgaru lqawm èmi tó pé mo kéré jù láàrin wọn sí mi ni màá wá sọ̀rọ̀
mi ní sọ̀rọ̀ wa ra'aytu Aba Bakrin wa Umaru la yatakallaman fasakattu. Mo á wò pé mo wo Abubakar mo wo Umar ẹnìkan kan sọ̀rọ̀ náà méjèèjì èmi mà wá láyà láti sọ̀rọ̀ láàrin àwọn àgbàlagbà ó ní mi ò bá dákẹ́ mi ò sọ̀rọ̀ falamma lam yatakallama qalu ńgbà tí wọ́n wá sọ̀rọ̀ táwọn méjì yẹn ò sọ̀rọ̀ ni wọ́n sọ báyìí pé ni wọ́n ní hadithna ma hiya ya Rasulallah ìdí ó ń sọ ọlọ́wọ́ bá sọ fún wa kí ni igi wo ni faqala Rasulullah sallallahu alaihi wasallam ó ń sọ ọlọ́wọ́ bá wa ní hiya nakhala ó ní igi dàbídùn ni náà ní igi náà kọ́lọ̀ bá sàlékún ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam náà àdúpẹ́ fún ọlọ́wọ́ bá alhamdulillah ghafir zambi wa qabil tawbi sadidil wa qabil sitawli ọlọ́nkọ́ bá sàlékún wa abdul salatu wa salam wa tamma taslim ala nabiyyina Muhammadin القائل في حديثه كل بني آدم خطاء وخير الخطائين التوابون. نعم اللهم صل على كيف فان محمد صلى الله عليه وسلم ní khutba ẹlẹ́ẹ̀kejì yìí níta fẹ́ra sọ ní ṣókí tí àdẹ̀ nígbàsùkò torí pé ọjọ́ ti lọ wọn náà ni uslubu fi tasihi akhata'ina ọ̀nà tó ń sọ lọ́wọ́ bá ń gbà correct àṣìṣe àwọn èèyàn náà ni a fẹ́ gbéyẹ̀wò ní ṣókí ní àsìkò yìí. Ó ń sọ ọlọ́run ọba nínú àdámọ́ ẹ̀ ni pé bí wọ́n bá ṣe àìdá ní ibi tó wà yóò correct rẹ̀ nítorí ẹ̀ ni ó fi wà nínú àdìsí Ànábì wa Muhammad ohun tó ń pè ní takrir ohun tó ń tíyàn sí lójú ó ń ṣe ọlọ́run ọba tí ó dẹ̀ sọ̀rọ̀ tí ó kọ́mẹ́ǹtì lé lórí silent approval ọ dídákẹ́tọ́ dákẹ́ yẹn ọ approve ẹ̀pọ̀ dání tí ò bá dá ní tẹ́ bá ṣe tí ò dá lójú ó ń sí ọlọ́run ọba ẹsẹ̀kẹsẹ̀ iná ni ó ti tún yín ṣe pé má ṣe báyìí má tó bá dìgbà mí báyìí ni kò má ṣe tó ń sí ọlọ́run ọba ẹ máa ń correct àṣìṣe ṣùgbọ́n wọ́n tó correct náà inú rẹ̀ ó dùn fún ọ̀nà tí ó gbà tí ó fi tún yàn ṣe yẹn inú yẹn ó dùn fún délé sallallahu alaihi wasallam a máa tún àwọn sàhábà rẹ̀ ṣe nígbà tí wọ́n bá ṣe àṣìṣe ẹ̀rí ṣùgbọ́n nítorí pé ní kò tọ́ kíyàn ṣe tí ọ̀dà lọ́dún sí ọlọ́run kọ́ wá dákẹ́ kọ́mọ́ tún ẹnìyẹn ṣe nítorí pé ọwọ́ atún ayé ṣe ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ṣùgbọ́n ó ní àwọn ọ̀nà tí máa ń gbà tí wọ́n fi ń tún yàn ṣe tí wọ́n fi ń pè yàn sákèèsí tínú ẹni tó pè sákèèsí tínú rẹ̀ ò ní bàjẹ́ kò ní dàbí ìdójútì ní ọ̀dọ̀ rẹ̀ sọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ tí ó ń ṣe lọ́n fi tún àwọn èèyàn ṣe inú ẹni qisatul musihi li salatihi ẹni tó kírun rẹ̀ tí ò rí kí tọ́pẹ́ ẹ̀mẹ́ta ọkọ̀ kìlá kọ̀kọ́ Ànábì ní irji fasalli fa innaka lam tusalli padà lọ́tún rẹ̀ kí èdè kírun ó tún kí lẹ́ẹ̀kan sí ó ń ṣe lọ́n tún sọ bẹ́ẹ̀ a ní ó padà lọ́tún kí ìrun kọ́ lélẹ́ ètò kí ó tún sí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta kẹ́ni tó wá sọ pé èyí ń ṣe Ọlọ́run kóhùn ó kí láì máa yè gbà wọn ọ̀mọ́ kí jù báyìí lọ ó ń ṣe Ọlọ́run dẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́ bá a ṣe kírun yẹn jẹ́ ọ̀kan bákan náà làwọn ọmọ náà mọ̀ ìpè ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó máa ń ṣe àtúnṣe ẹ̀rù lárúbáwá kó tọ́tọ̀ sí mọ́ṣáláṣí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọn náà ṣe kíni ó ń ṣe Ọlọ́run bá tún ṣe pẹ̀lú ọ̀rọ̀ tútù tínú lárúbáwá yẹn dùn púpọ̀ tó sọ pé ní ó sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ìpè ẹni rè ní ẹ̀rẹ̀ ọdẹ báyìí ọdẹ yànnàyànnà lọ́ba tọ̀ àwọn sábẹ́ wọ́n fẹ́ nà wọ́n fẹ́ ṣe léṣe kọ́dọ̀ sọ pé ọ ní fàtúrùkúhù àtàbàlà ọ ní ẹ̀fílẹ̀ ẹjọ́ tọ̀tọ̀ rẹ̀ tán ẹ má dàtọ̀ máa ń di nínú mọ́sálásí wọ́n ṣe lọ́wọ́ sọ fún gbà tọ̀tọ̀ tán ọ ní inna hazihil masajid la tasluhu li shay'in min hadhal ba'd ó ní mọ́sálásí lélẹ́yìí kọ́tọ́ ká máa tọ̀ síbẹ̀ wala al-qazar gbọ́n títí ẹ̀ ń jẹ́ ẹ̀gbin ọ̀gbọ̀rọ̀ wọ mọ́sálásí innama hiya li dhikrillahi azza wa jalla àmọ́ rántí Ọlọ́run bá ń bẹ ní was-salat ádámà ń kírun bẹ́ẹ̀ wa qira'atul Qur'an ẹ̀rí ádámà ń ka Qur'an ń bẹ ní fa'amara rajulan minal qawm ọ̀hún sí Ọlọ́run wá pa àwọn èèyàn kan láṣẹ pípé kí wọ́n lọ sí kíni kí wọ́n dàmí sí
wọ́n fọ́ ibẹ̀ ẹ̀rí ọwọ́ lárúbá yẹn ibi tí inú rẹ̀ dùn dé ó ní Allahumma rihamni wa rihamu Muhammada ó ní ìrì ọlọ́run ọba kẹ́mi kọ́lẹ̀ kẹ́ Muhammad ó ní kọ́mọ́ wa kẹ́lómi ìmọ̀ lẹ́yìn àwa méjèèjì kó ń ṣe lọ́wọ́ kó tó wá kọ̀rẹ́ tiẹ̀ pé ní inna rahmatallahi wasi'a ìpè ọlọ́run ọba sókè ní àánú ọlọ́run ọba ó gbòòrò jù báyẹn lọ ẹ̀rí tó ń ṣe ọlọ́run ọba ó máa ń tún àwọn èèyàn ṣe pẹ̀lú ikímà tínú ẹni tó tún ṣe yẹn náà sí ó dùn ẹ̀rí bákan náà ó ń ṣe ọlọ́run ọba níjọ́ kan ó kọ̀rẹ́ ti àwọn èèyàn nípa ọ̀nà tí wọ́n máa ń gbà ń kírun ńgbà mí bẹ́ẹ̀ máa ń kọ̀rẹ́ ti èèyàn lẹ́nìkan ṣoṣo ńgbà mí bẹ́ẹ̀ èyí tó bá rí pé àwọn èèyàn pọ̀ ńbẹ̀ tí wọ́n ń ṣe yóò wá kún wọn papọ̀ yóò dá láàyè ṣe fún wọn ẹ̀rí ó ń ṣe ọlọ́run sọ níjọ́ kan ó ní má balu aqwamu yarfa'una absarahum ila samaa'i fi salati fashtadda qawluhu fi zalika hatta qala la yantahina an ó ń ṣe ọlọ́run níjọ́ kan ó ní kí ló ń ṣe àwọn èèyàn tó kí tó bá ń kírun wọn kàn á gbójú lókè lórí irun báyìí wọn máa wò sánmà lórí irun ó wá sọ̀rọ̀ ó lé kókó lórí pé ó yẹ káwọn fi dákẹ́ táwọn náà fi mọ̀ pé ìwà yìí ṣe wà tí ó yẹ káwọn máa hù fún délé mi tí a máa dúró sí nìyẹn kọ́lọ́mbà sàlékún ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'a wa arina al-batila batilan warzuqna ijtinaba wa la taj'alhu multabisan alaina fanadillu wa nasqa Allahumma amina fi awtanina wa ahfaz ikhwanana al-mujahidina fi kulli makani اللهم انصرهم في فلسطين وفي افغانستان وفي العراق وفي السودان وفي كشمير وفي ليبيا وفي سوريا وفي الشيشان وفي بورما وفي مصر وفي نيجيريا وفي مشارق المغاربيه اللهم دمر اعداءهم تدميرا اللهم دمر اعداءهم تدميرا اللهم دمر اعداءهم تدميرا اللهم اغفر لوالدينا ومشايخنا ولسائر المسلمين الاحياء منهم والاموات انك مجيب الدعوات وبالاجابه الجدير والقادر عليه وصلى الله على نبينا محمد واله وصحبه اجمعين والسلام عليكم ورحمة الله وبركاته.